Sele. Kini kon ko tin sele. Ni gugu ojo Saturday le ma ba npade lori ikanni na. E se lori radio, lori Instagram at baba kini. Olowo kan be ninu won ati iyawo re won si ni fi ara won denu. Won ni opolopo nkan osin bi ajile, bi elede ati bi imo. O wa di jo kan olowo iwa ri pe gbogbo nkan to hun o de la pe nkan ohun indi o wa pe iyawo re iyawo mi wa kini mu nkan po lagbala iyawo lohun o mo o wa ni amo gbon kan da o ma fara balẹ o wa ri pe nkan kan ni gbe nkan po lagbala kini nkan na to ba dojo mejo a mo bara wa pade lori ikanni yi baba kile Instagram nigba na.